Ìyá ìyá lòrìṣà àkọ́kọ́ tí ọmọ kọ́kọ́ mọ̀ kó tó mọ ẹni tó dá òun. Ìyá ni alágbàwí àkọ́kọ́ ọmọ kí ọmọ tó mọ alágbàwí àgbà. Àpòrò àkọ́kọ́ ọmọ kí ọmọ tó mọ ẹni tó gbé ikú mì ní ìṣẹ́gun. Ẹ bá mi sọ fún ọmọ tí ó mọ̀ ìyá rẹ̀ lójú wípé ìyá ló fi ń ṣeré. Ọmọkọ́mọ tó bá fi ìyá tàfàlà, ọjọ́ ọ̀la rẹ̀ ló sọnù. Ìjì tó jọ ọmọ tó ní ìyá tó ṣi ní fìlà. Bí irú ìjì bẹ́ẹ̀ bá jọ ọmọ tí ò ní ìyá, dandan ni kó ṣubú. Ohun tí ọmọ máa jẹ, ó kúkú ṣàgbọ́ ohun tí ọmọ máa jẹ. Gẹ́gẹ́ bí èní ti ṣe àgbà àná. Ẹ̀bùn ńlá ni ìyá jẹ́ fún ọmọ o. Wúrà iyebíye tí kò ṣeé fowó rà. Ohùn ìyá lọmọ kọ́kọ́ mọ̀ láti inú oyún kó tó mọ ti ẹnikẹ́ni. Irú àrà wo làbá fìyá wè? Ọgbà àjàrà kan ṣoṣo tí kò jẹ́ kébi ó pa ọmọ. Ìyá lónìí torí ojoojúmọ́ ni ìyá ń daṣọ bo àná. Gẹ́gẹ́ bíi pé ìyá ń palẹ̀mọ́ de ọjọ́ ọ̀la. Aṣọ àrán tó bo ọmọ lásìkò òtútù, òun nìyá jẹ́. Àbùradà tí kò jẹ́ kí òòrùn ó pọmọ, òun làbá máa fi wé ìyá. Ìyá a máa mọ ọ̀rọ̀ láti fi rán ibi tí aṣọ ti ya lára ọmọ. Kò kú sẹ́ni tó wáyé tí kò níyá. Ṣùgbọ́n bí a bá rẹ́ni tí kò ṣìkẹ́ ìyá rẹ̀, ìbínú Ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀ ń retí o. Ìyá làbá bọ, ká fòrìṣà sílẹ̀, nítorí wípé òrìṣà bí ìyá ò sí. Fún àwọn tí ìyá wọn ti lọ, ẹ jẹ́ ká rí pà ń ṣèrántí wọn. Fẹ́ni tó ṣì ní ìyá láyé, ẹ ṣèkẹ́.